Ti o ba o mo ro pe woni baba ti yalu ni wahala
baba ti yani mo ti gbagbe ni aso mi to mo le mi na ba aso ti mi na le mi na ba ti ewo mo gbagbe ni baba ti ya se wa na le bi omo pupo baba ti ya wa nbe ngoto aprosi bi wo ba ji o je n to fe o deku bi wo ba ji o mo n to fe bo ba ji o wo n to fe la ilaha illallah baba ati ya on ben ko to te kan ma ti won kan lo re eyin bi ya ati baba e ma gbagbe won nu adura e tara ti won ran ti jo te nu ni silaye mo en yo ti n gbadun oko e test na lohun se fun olowo ah dia o ma se ko si ta ba se la ma lo ma ah ye yi e ti rin mi o so ran ti ku pe jo kan be bi wo lo oko ori a lo oko yawo to na pe ah mo foju le ngba to fe fe yawo ni mo foju le gan to ba se mu ni dirin mi o eri ri o si pe ìjọ ọyà yẹ ikú lẹ pé ó bó ti wá dáa tó yìí ikú sì jẹ àgbà nítorí kan lọwọ mi ìjọ ọyà yẹ ẹ lẹ ìjọ ọyà yẹ ẹ lẹ ẹyin tẹ ẹ lóògùn tóògùn yìí máa jẹ inú ìlú tá a wà yìí à ẹlòmíì lóògùn nǹkan ṣe yín ẹlòògùn ọ̀hún náà ní ẹlòmíì nílé òun gan gbádùn ara ẹ mọ ìjọ ọyọ ti kú lẹ aláwòde yín ẹ ní kankan ní oògùn bàbá ikú sì dé báyìí without notice without informing you without telling anybody in your area yóò kàn wọlé suddenly people will just cry simply because of you why are you crying my dear brother mr so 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 is dead now bàbá can you imagine. Tẹ́wá ni pé aláwọ̀ ọdẹ irú èèyàn bẹ́ẹ̀ tó ní gbogbo nǹkan ni. Ọlákàábá ológun onígbogbo ẹ̀. Ìjọ yàyè ikú lè bàbá. Ìjọ tí bàbá tó bí Mọ́yẹ̀ṣà Ọdẹ́kù. Ìyá tó bí Abdulrasheed Mọ́yẹ̀ṣà Ọdẹ́kù. Ìjọ wọn ń lo ayé lọ́wọ́ lákòókò ní wàfáì. Ìjọ wọn ń lo ayé lọ́wọ́. Ǹjẹ́ wọ́n sọ fúnra wọn pé ọkọ mi bàbá ti kú ìjọ kẹwàá báyìí èmi náà ò sì tẹ̀lé ẹ̀. Ǹjẹ́ wọ́n sọ fúnra wọn. Abdulahi Bejida ni ìjọ wọn ń lo ayé lọ́wọ́ wọn sọ fúnra wọn pé ìjọ kẹwàá sira wa lájọ kú. Ní wọn bẹ nu wa náà nìyí ọlọ́run sì pẹ̀lú kádàrá tó fi pamọ́. Ní wọn bẹ nu wa náà nìyí ẹnìkó kú láàárọ̀ ẹnìkó kú lásàlẹ̀ ẹnìkó kú ńdajì ẹnìkó kú láyìlá nbẹ nu wa nìyí. Gbogbo ẹyin tó ń sọ lóko mùsùlùmí tẹ ẹ rántí ara yín tẹ ẹ rántí ọlọ́run aláwọ̀ ọdẹ yín àbùkù yín ìjọ kan níjọba ti kú ẹsẹ̀ gbàkú ọlọ́run. Gbogbo ẹyin tó ń sọ lóko mùsùlùmí nírú ìlú tá a wà nú ẹ̀yìn abẹ́kúta ni o ìlàró ni o ìhàyé tòrò ni o báyé sì dàrú ni o. Àtò bí yín mùsùlùmí ni wọ́n ìjẹ rántí mọ́ àbíkẹ́ wa wájú pàṣẹ kàbá gbẹ́ yẹn máa kéékèèké yẹn máa ràn jù kéyìn wùlọ bá wa ẹ pàdé ọlọ́run lẹ́sí ògbèjì ẹ bá ọlọ́run lẹ́sí ògbèjì ìyá tó bí mọ́ yẹ ṣá bàbá tó bí mọ́ yẹ ṣá wọ́n bẹ wájú ọlọ́run wáyé. One day will be one day you are going to answer call. No way. Ìjọ kan bá ajẹ́jọ́ kan mami tí wọ́n ń tàn ọ́ táwọn máa ń gbé mami tí inú tiẹ̀ náà dùn kẹ́ wọlé wá jẹun ṣọlá o nílẹ̀ àkáyìí ni bọ́ọ̀bá nílẹ̀ àkáyìí mami tí ọba wọlé ẹ̀kọ́ wọ pé a ebi mi mọ̀ ní wa láti ta èmi ìbọ̀ náà ni níbi ó tiẹ̀ kọ́ màá bá láwọ́ ó dé ẹ̀dá àfẹnébàṣẹ tọ́lọ́m. Gbogbo ntọ́lọ́run dátàrọ̀ máa nẹ́bí Adama Abdulrasheed Mọ́ gbogbo ntọ́lọ́run dá sáróma níbi àdámà ó so papọ̀ mọ́ ọlọ́run. Ìjọ wọ́n bí wàzà yé ẹ̀yin ìlú ta wá lónìí. Owóde alójú kọ̀ fọ́nṣọ̀n.
One day will be one day. Tell me about Oduno Su and because you need Sema Luton. And you want it? No one was a low. Arifitoka pe sedai, sedai. Et vous voyez, il y a quand même un bon, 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 Baba wa lo aye fa be mi wa bagun eti ohun yo ma wa wa nbe yo wa pada si tatijo ko wa tun ni function ma Allah Allahu akbar Baba pesa do wa lo ba e wa wa ba mi to da ba yi mo ti mo bo wa ni bum bum ka tin bela na wa lo so pa ko ma lo abrashi ma yesha e ma baba yi e ka baba e ka baba amaru wa teli leyi turi ko boro daada ma Et tu as dit, right from the beginning, à ma C'est beaucoup que le goût sera. Et les rimes vont à l'eau, et les autres vont à l'eau, c'est bien, oui. Et les arabes vont à la belle, à la dîme, avec les cadines, à la dîme, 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 Ma woka. Eni ri ba nfo.
abeniri tu lumu mani eni olo sekene olo da sojona eni wati da koja onsa bakunu awa bogo galoro mu ama eyo kan wa be won wa lugu maya sha e ikan be ku kan olo se ku lugu mi kun le da e dawa o you start up to be illa la ama qata ayati ma yudawi illa la ama qata ayati ma yudawi Ibo ti enikan lo pe wole. Itin tu
Muhammadun Rasulullah. Muhammadun Rasulullah. Entoran ya no.
Ito fa to ti pe mi o ye mi
You pick your own and if it was us, no pick it. Get in suffering, yes, Jimmy Nan say, there, but in me, oh, God. And don't play really. And on top of the go up. Kasi toku mo danwo abrasiri mo ye sha adeku olodun ti o fi baba re daamu re olodun ti o fi ya re daamu re to sin won pa dupe lodo olodun nto ne wa bo dupe sinu ninu ama bo ba gbe wa sin kan to wa ni ka mo ilegun ata gbo legun ye wa fun oya kene to pe legun re to n gbojo tale bi o sento le bi o tori wa lo ni baba re wa lo ni ya re a ma ngbo lo ba niyan lo olohun o wa olohun gbogbo ti si olohun gba lo wa laida olohun o wa fi dada ro o ni ti joko ta joko lo ni lo fi okan bale leyin ya eyin baba olohun ni ori wahala re bo si do amin insha Allah insha Allah ojo ma be be ida won ba bi ma saye oju yun ni rina bi tete ti mo wi ni na e wa wo lo o wa ni wa tini wa zaituni wa ti Abdrashidi lowo de ye wa elomi loku ti o mo jese ya yo sai ta ni gbele ni o ni jese wa ta ni nbe ah o ni waye ni penele ni o ba ni jese re o ni waye ni e o wahala ti ya sere ni Abdrashidi ma ye sha o de ku ya ti lo elomi loku ti o mo je ni gbogbo ni o de ku ba pade ni ya ni ya ni to ba sa na ju mama e je ma bi ni 2005 e fera kan wahala ya re lo je gbogbo ẹni ọdẹkù bá pàdé nínú àgbàlagbà bàbá tó bá sànà pé ò dádì ẹ ṣeun wọn máa ń rìn gọmánṣẹ àdúrà fún mi gan ẹlẹkùnkẹ bá ní jí 5000 wàhálà bàbá rẹ ló jẹun iṣẹ bàbá rẹ ló jẹun iṣẹ bàbá rẹ ló jẹun mo dá yín ẹyin ẹdá ẹ sì dá ẹni tó bá rẹ jẹ lọsẹ torí bàbá dá ọdún tó lọ fẹ kópa kíláàsì sórí bọ́ bàjẹ́. Ne ba fe wo bo le yan ti jona ero awon yawo wa to ba bo ra enyo lo ba mu ti o ba ru wo se mo ya yan wa dudu ya yan le hujo bo yo wa suki ma ti o ba so wo mo olohun wa mo lo mi ye wa dudu odidi wa ibi an lo nu olohun wa da yin da gbo ile tun be tun ra yin da allah mo da yin aya yi ile tun be tun ra yin da emi olohun ti mo mo yan mood mo mood yi e lo ye ko beauty mo kun beauty e lo ye ko ugly mo ugly e lo ye ko wa laarin ugly mo beauty e ri kini ka ko ba wa ti se ba ti da to enu yin won to kan se sagara mi wa ko ni kala kinani insana o mo mo ni
Abrasi ni maya sha wari iwan gbo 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 me pata oda won le ke ko da won lo ti se
ma abi mo lo so woli ma fun mu won kele toro ro baba albaraka kele awase olohun wo laye una lo yo saanu ya ti baba to bi o ami bi yan ba wu awa muslimi gan sera christian olohun ka ba mi winu won olohun gba lenu olusi owe ilo ri resource nda to ti lo source ama san po ti saanu yan ma wa janna olohun wo si wo muslimi mi yo sumo olohun wa pe malaika e wa serin to gbona wa top e wo due ko yo leyin muslimi si ni kilo fa yin si o saanu o help gbogbo tó báyìí pé ọlọ́run wọn jẹ lómi ìyá ọlọ́run àfi máa lọ́ọ́ wọ iná ẹ wà wọn kírísẹ́rì àfa wọn mo sì ra mọ́tò fún wọn máa jìbò gbẹngbẹ mùsùlùmí ẹ̀yìnlá tẹ̀wá náà wáyé nígbà tó wá sí pé àsìlá tó ń ṣẹlẹ̀ ọ̀hún ẹ̀yìn bàbá kí wọn àrùn wọn ní ká má ti lọ wọn lọ́rọ̀ wà ó kàgbọ́ mọ̀ kí wọ́n ti wọ́n wọ́n tún bẹ̀rẹ̀ ní kí wọ́n dalẹ̀ ní sẹ́yìn ní àyínlá ọ̀rọ̀ àwọn ọmọ jìkìtì wọn ní mọ́sálásí náà ni wọ́n tún bẹ̀rẹ̀ tó ti tuyà mọ́. islam islam mọ̀ kankan ọlọ́run ní sẹ́ ẹ̀yin àfa àtẹ̀bá sì múra kankan kan tẹ̀bẹ́ jẹ wọn pa ẹ̀bẹ̀ wọn mímọ̀ lórí wọn ni wa ní abatí bá àbá yìí wà láàrẹ̀ pọ̀ bí ká máa ṣe tọ́lọ́ ẹ̀dọ̀ mọ́lúdì wa ìjọba àrùndókò yóò sì gbà ok alfa abrasak ẹ̀dẹ̀ máa rí wa ok oh 25 mọ̀lọ́ london 23 ni oh máa wà 25 mọ̀lọ́ london yóò wá wò tọ́ba lọ tán yóò wá wò kan dáadáa dábà ìlàdúgbò wọn yóò wá ara wa àwọn sífù ní kẹ́mà gbẹ̀mẹ́ta fún yín ní 2500 ẹni tó ní owó tó lè ra ọkọ̀ fún islam pé máa gùn ẹni tó ní owó tó lè kọ́ bàbá mọ́sùkì kalẹ̀ pé ẹ máa kírun bẹ̀ kọ́ máa wúlò fún lu kí wọ́n wọ̀ lu kí wọ́n máa gé mùsùlùmí bẹ́ẹ̀ nù lu àwọn olówó ni wọ́n bá rán ti kú ni báyìí wọ́n bá àwọn tó lówó tí wọ́n ti kú ẹ wo international man kata ní nàìjíríà náà làbíọ́lá ikú mà pa tòun tó wú ẹ mo rò pé òun náà pé tábì sí ọlọ́run lọ́mọ yẹ ọmọ tí wọ́n tún gbé wá ẹ̀ẹ́dẹ́gùn ikú ló túnà sírí ikú ní túnà sírí ẹ̀dá bàbá mayan ṣáàwù láàrin mayan ìyá tó bí mayan ṣáàwù láàrin mayan àwọn ìyá àwọn òbí ọdẹ àwọn láàrin lẹ́yìn mayan níbo la wọ́n ń lọ kí ni wọ́n fẹ́ ṣe ìlọ́lọ́run wá wí pé gbogbo ìwọ́tọ̀ gbọ́dọ̀ làáfíà lónìí lo àlàáfíà rẹ tó dijọ́ tó òní àlàáfíà lò mọ́. làkọ́ni kàlẹ́ kí n lè sáná mọ̀dọ́ èèyàn fi ẹ̀hásá ni tẹ́kìrì mi mọ̀dọ́ ìdààmú ni ẹ̀yà yìí fún mara dàdí náà o àti fàlàzà mi náà wà lo àlàáfíà nígbà tó lè lò ó kó tó nígbà tó ò ní lè lò ó mọ́ ẹrú bá wọn ìyàwó wa bá ti fẹ́ràn wọn tó rìn ẹrú náà ní àbá ń dá ọlọ́run má jẹ́ kọ́kọ́ mi ṣàgbọ́ kò láyé láyé gbogbo ìtọ́kọ mi máa ń fi ohun ìyàwó yẹn àbá ń dá ọlọ́run ló yẹ kó mi tọ́ra rẹ̀ bẹ́ẹ̀ ṣe máa kílẹ̀ tó máa. nígbà bá wáyá sí mara dàdí náà wò á sì fàdà sáfì ní iná bàbá múra ọkọ rẹ máa ń ṣàdúrà fún nítorí oorun ìgbà tí ń bẹ iléèwé ń jọ sí. ìyàwó rẹ máa àwọn tó bá rẹ máa gbé dáadé òun ni wọn lọ bí ọpọlọ tí tí nǹkan tẹ̀lé lè ṣe àjìnà hakim lẹ́la ìyàwó ọjọ́ sí òun ò rí náà mọ́ ìyàwó ti pé yóò tún bá idun mi ní sọ̀rọ̀ lẹ́nu wa aláwọn jẹ́ kí n sọkọ ní bàbá amúdá fúrẹ̀ ní kí n wọkùnrin ọlọ́kùnrin mi òun náà nù wá. bàbá wa yá yóò dàlú ti màmá amúdá wọ́n pè bá màmá amúdá wọ́n àfọwọ́tọ̀ ẹgbẹ̀ lẹ́mọ̀ mọ́. àti ẹ bá ọ. làkọ́ni kọ́lá kí n lè sá náà. a gbọ́dọ̀ mọ rí bẹ́ẹ̀ bá ọlọ́run tó lè wà. bí a sọ àsìfàlàsàfìlínà. táwọn èmi ọlọ́run máa ṣàánú ẹlẹ́bọ wọ́n ṣàánú ẹ̀ èmi mọ́dà
eh mo tun se pa ma babe lobo ti won so ri afa mo ti fe sadura nu mo ya sauda e la kon de kuda e ba pe babo lo de babo ale bo in won so ri afa ele bo wa ri pon mura to mu ku o fe ku re ale jabe se me o mura to mu ku la ye ni eh owa wadu afa ore mi afa ri na Only fura are tinsimi kin foniji kin folada ku in ro pe npe laye o da bi pe ikunde daku e yo kan to lo mu mi mu bo iwo afa se bo ba ti mu ah o wa gbe fafa dalin sara gari ganga na wallahi fe lo bi ye jawo ba se pa to ba tawo sinu le atu ka riri awe igba fun ba to bi saye ologun ni won ke fe ri ni won mo e kiru kini omo nko omo nko omo nko ti won bi to si gba fun olorun e tu wa lu qur'ani ni nbi olorun gba bara aya ti baba ni oni wa in jahadaka wa in jahadaka iya re ati baba re won ba ja ologun laye ala shirika bi pe ko se bo pelu mi ma laisa laka bi ilmo o wa ni ma iti won ja ologun si o ni ma npa re o mo ba ji gegun o mo ba ji bogun o mo ba ji pofo o mo ba ji waya jo olo wa ni iwo wa fala tu tu ma don't obey them don't accept them and don't follow them mo tele won amma wa saibu ma fi dunya bi ma'rufi ah itakure won gbe won afa amerika si wa saibu ma fi dunya ma'rufa o ti era mike oni ore wa saibu ma fi dunya ma'rufa wa saibu ma wa ba won mejeji wa tele won ba won sore laye fi dunia laye ko so yi na rufa e wo ba won lo pelu dada lo to ele gun lo ba won ba re ati ya re ele po lo ba won ba wa nge aduro tagi egun toni ore mi die iwo logun olorun ni owa ropa dami igba ti mo fe ku gan Naturu erin ti oye geri Aya baba wa ja pe oni kini erin ti oye geri iya gba won bi seyan pupa nu abi yan mo re yan to worun le wa lu ro ni e gbadun oro ni mo tede won mo bu won pe emi egun si te gbe te vida baba ike mi lo olorun lo gboro to be o so aye bu ma fi dunia ma'rufa ba won lo raye pelu dada amma wa tabi sabila man anaba ilayya thumma ilayya mardiukum fayunabbiukum bima kuntum ta'maluna wa tabi sabila taloma wa baga taloma telilayeri taloma bari taloma lore taloma basoro taloma fokare ha taloma gbamaratie taloma ya oro lowe taloma foro jomitoro pelu ara wa patadu sabila patere patere gole to se pe mani anaba ilayya to se ri pada sori mi olohun e to se pe ti mi olohun lo se ma wa mu lore ma tele to ri gbogbo yin be ilayya marja'ukum odo mi le pada bo olohun wi odo mi ni tuma ilayya marji'ukum le bo logun wi odo mi ni odo mi fuma ilaya marije uko obirin to gba sowo to lowo ko ti e oro ti ku mara ti pe odo mi lo pada wa boboya fuma ilaya marije uko obirin oro ti ku
ọgbà sokoto lọwọ ṣíwù ọgbà sokoto lọwọ alayi balaji ti alayi tó gbà sokoto lọwọ ntọba wi ni ntọba wi lalaji ose ntọba wi ni chief ose ọrẹ ni chief mi fọwọ si owó táwọn ẹbí wa gbà lọwọ yẹn ẹ gbọdọ fún wọn ẹ máa fún chief náà ni mo ti ń think bẹẹ. Yẹ maa se o gbigba to se pe gbogbo literature aye inu oko ẹ lo wa mo ti think bẹẹ lọrọ baba jẹ awọn ẹbi ọwa pe ọlá niyawo dadi ẹyin dẹrẹ ni ká gbo mọlú meji mi ro ko ma ṣe ṣe ẹ mo ri ti o kọ mi jiri tayida ilala ẹlòmíì wo pápó ọkọ rẹ tó mú ọmọ bó ti ṣe aṣọ ìgbọràn ọkọ rẹ ọmọ ara tó fi dá. Anikini ala afaifaso ni kora imi ma musa olara to ba wu kaluku ko ma da wa inna alaykum la hafizina wa inna alaykum la hafizina kirama katibina ya alamuna ma tafalu gbẹ̀ngà ìjìmẹ̀rẹ̀ òwúrọ̀ àkọ́mọ̀ bọ̀rí àbúrò ọ̀dẹ́kùn ni allahu akbar ọ̀rọ̀ wọn dúpẹ́ ẹ wá sí àkàkọ́ fún fíjókòó báyìí dákun ẹ wá sí àkàkọ́ fún ẹ dẹ́fọ̀ ẹ̀dá fọ́nrán oúnjẹ náà lùbáríkà bí wàá gbé síwájú ti yàrá ìṣẹ̀lẹ̀ wáyé kó kí n máa wò báyìí gbẹ̀ngà ìjìmẹ̀rẹ́ ẹ sáfọ̀ kabalẹ̀ allahu akbar dákun ẹyin méjèèjì ọdọ wọ ọrí abdulrasheed ni gbogbo olú owó ní iye wa ẹ wo lẹyìn ikú baba ẹyin ni wọn wá wò ẹyin ni wọn wò bẹẹ bá sin lọhùn bẹẹ bá máa rántí ọlọhùn baba bẹlẹli kìáma ìyá bẹlẹli kìáma bó ẹ fẹ kọlọhùn ojútùú ọrọ wọn wọn sì nà ní. ẹsìn wọn àwọn patínú ní wọn sọ àwọn ẹwọn tẹ bá jẹjẹjẹ ìwọsàárẹ amapàdé lọhùn òkú ọgbọdọ kú ẹni oríru kí ẹni gẹṣẹ ládùúgbò wá sí àwọn lọlé sáà tọjọ kó yẹ ẹsẹ èèyàn ẹ palẹ mọ rẹ ṣàtì bá tó fanta tẹlẹ lọlé ìkúmbà akẹyìn náà máa ń jọ kan. Aláyí sẹ́mi ìwà yìí ìtì máa ń dùn mí lára ẹ̀dá ẹlòmí àní Buhari Musa Lẹ́bẹ̀ẹ́bẹ̀ yọ yálà ẹ má pè mí bẹ́yìn ò pè mí mọ̀ṣẹ̀ ẹ̀dárí Kánò ni mọ̀ṣẹ̀ ẹ̀dárí Gbọ́gbẹ́ládá Lábújá mọ̀ṣẹ̀ ẹ̀dárí Kòtàngorá mọ̀ṣẹ̀ ẹ̀dárí Kaduna mọ̀ṣẹ̀ ẹ̀dárí Mina ìtú wa múra yàwírì ni mo tún fi wáyìn kẹ́ni kan gbégbà náà ẹ̀rọ o wà lóun pè wáṣẹ ẹjọ́ lọ kí Buhari àwọn kí Buhari ta ògùn náà wọ́n lọ ọkọ à ń lọ ọkọ ògùn òun ẹ̀yin tẹ̀ bọ̀ búrì wọ́n lóun ti ṣe yín kò tí yé ya tọ́ gbẹ̀ngà ìjìnlẹ̀ abrasi sì ní jẹ́ ẹ̀gbọ́n kẹwàá wọ́n ni wọ́n dọ̀ ọmọ tó bá wọ ọmọ ẹ̀kú tán. Egun pèpè ni tiẹ̀ yéé pèpè.
Isimilai, ba ilo dilo. Isimilai, ba ilo dilo.